واقفين عندنا ابو عزيز يوسف لقى الباهي ثم ديكو فعفو عنه خالقي رفع سماهي صلي سلموا على النبي محمد وآله أهل الهداية وصحبه الطيبين وآله أهل الهداية وصحبه الطيبين
kòtí ní balẹ̀ tó láti mọ̀ bí a wèrè yìí ti jẹ́ kí. Gbogbo ẹ ń lọ dédé ní àǹfààní àárín gẹ́ẹ̀tì máa rí bàbá wájú ọlọ́jẹ́ mi yóò gùn. Báwo ni àgbà kẹ́dàgùn wọn ní oko eri. Dámọ́lá ọ̀háyá àtàwọ̀. Miftahun Rahman. Ìwú yìí náà rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Mufti. Ọlọ́jẹ́ kẹ́mi yóò gùn. Amínà. Ẹ̀kúlé dè yá. Mo kí àfa àwọn àgbà ní àgbàrá ìlú wọn lóhùn járe bẹ́. Amí. Ẹ̀rọ àwọn ọmọ tó bẹ́ kọ nìyẹn, ánàbí Ajẹ́tì Mọ́sá ilà kíyàmì. Mo ń sàn bá àwọn àbá wa sí àbúlá sọ̀rọ̀ ní gbogbo àwọn ọmọ mi náwó lọ́dún yìí. Gbogbo ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ wọ́n lé àtúndì wọn ẹ̀mí sọ wọn tó pọ̀. Ní ìpọ́lẹ̀ ní sí ká gba ọ̀rẹ́ lẹ́nu ara wa fáwọn ọmọ ọlọ́mọ. Ọlọ́run lè fún àwọn alọ́rọ̀ sọ. Èèyàn méjì náà fẹ́ pé mo ní àwọn márààrún yìí náà lẹ́gbẹ̀ẹ́. Àwọn márààrún yìí tí wọ́n wá bì ládùúgbò mi tí ìdí yo. Gbogbo wọn ni wọ́n kọ́ orin fílẹ̀ mi. Orin wọn ló jòkó yìí alùpùpù wọn láwọn ó bu àtẹ̀bà yìí báyìí. Àmọ̀ sunkún lé mi. Wọ́n lọ láì ẹ ní nìkan fún wa lọ́wọ́ ní dẹ́ fún wa ètò ọlọ́run tẹ̀ gbígbá yín. Táwọn fún mi bí ẹgbẹ́ alẹ́ balẹ̀ nígbà ọlọ́run wa ní gẹ́yìn náà gẹ́gẹ́ sùọ́. Balance. Alhamdulilayi táwọn nínú mọ táwọn ní ìkàwé ara yín mọ́tò tó. Ẹ ní nìkan fún yàn wọ́n títà gbogbo wa la lọ hásì nìkan kété fẹ́ kò tẹ́lẹ̀ fún wa. Àwọn náà ti ń gbọ́ tẹ́lẹ̀ tí ń gbà fún wa fúnra tá fẹ́ lásì ìdímọ̀ tulẹ̀ ìyá ní àlàkàyè tí ẹ bá fẹ́ràn yín yóò sì tàbí àníyàn rẹ̀ lèmi fi ń bá yín lò mo fi gbogbo ẹ ti ń bẹ bí ìlàlẹ̀ ìbẹ̀ ọlọ́run tó bá kí àníyàn bá da sí yín kọ́mọ mi dàbí. Tiwa yìí ti kọjá ẹ àwọn ò lè lé yín mọ́ káyà sábà ń lọ wá sẹ́pọ̀ yìí ẹgẹ́ tiẹ̀ o ti kọjá báwọn. Dókítà wọn ní ká lè yín ká bá yín abẹ́ nà sáka yín nù. Àtà àfẹ́jẹ́ kẹ́rẹ́ ní bí yín yóò tún ṣe rí abẹ́ ní tẹ̀ wà lẹ́yìn nù nù. Ẹ̀mọ̀ nígbà tẹ́ ti yàn wá jẹ ẹ wá jù náà. Alájú wa alájú àtẹ̀ ní eléríire àgbáyé. Ìdúró ẹgbẹ́ kí ló ṣe ìní ṣe. Wọ́n pè mí ní kàbí ìjà àwọn àbíjẹ fà àbíjẹ ìjọ sísè. Ìwà mọ nọmba àwọn ọmọ wọn ní kílódé tí ìmọ nọmba àwọn ọmọ wọn ní fóònù bàjẹ́. Wọ́n ní kí n rọra fóònù mí kí n lọ sí Shoprite. Gbé kí n rọra fóònù mí kí n àwọn káwọn sì sẹ́ndì mú síbẹ̀. Gbèsè fóònù 120 o. Fóònù mi 700,000. Mo ní ẹgbẹ́ nǹkan mọ́nú káwọn mi jẹun lé. Ní sí ìtira, ebi ẹ̀mọ́ lọ́wọ́ sẹ́kúmọ̀ kúmọ̀, aláàjì, ebi máa ń pè ana asilu feere mi ti maa tun lekun la rẹ ti fi sɔrɔ ba yi la ye ɛ ni tan ɛ ni jɔjo ɛ ti mu pɛpɛ a to da yes bitɛ lɔ ni k'i da ɛ gbajo si la ye ɔlɔwɔ ni ko si ta ye awon amajɔ kɔni tori wani bi sɔn kari ni si sabula mo yen da asemo ni fun wa. Àmọ́ àwọn tí mo kọ́ gbogbo wọn ni kó sọ̀rọ̀ kíkan tó lọ. Ẹ̀ ló wá ń jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tọ́lọ̀ ń bá tí bá máa ń sọ̀rọ̀. Kọ́dà ọ̀mọ́dàdà ẹ bá máa ń sọ̀rọ̀. Ẹ fún wọn, wọ́n làwọn fún wọn. Ẹ bá máa ń sọ̀rọ̀. Kọ́dà ẹ bá máa ń sọ̀rọ̀ wọ́n ti mú ski. Al-Mufti OON. Yàwọn lọ wọn hẹyọ àtọ̀dọ̀. Náà bá fúrọ̀ ọ̀tọ̀ ní ọdún kan sálíbù ni o. Sálíbù ni o. Kò jára ẹ̀ tán o. Tọ́wọ̀ bá ti fún ọ lọ́rọ̀ ọ̀tọ̀ jẹjẹ́ bíi akó máa jó. Bàtà bàbá wa ni sínú mi lé. Yàwọn hẹyọ àtọ̀dọ̀. Bàbá wa ni aṣọ inú Quran. Yàwọn lọ wọn hẹyọ àtọ̀dọ̀. Fakí olùlẹ̀ àlùbọ́mọ̀. Mo kí àbáwá àgbà Sọ́ọ́mù Quran. Àgbàbá wa ọlọ́wọ́ ṣe nǹkan jì láyé. Bàbá wa gbàdúrà ayé.
Baba wa ni koka. Jamallahu hayatahu ma. Allah ni Jesus bula ilai. Amina. Fata. Baba wa ba mufti. Efolo ba o en labuja o go la ri lori neti awu du bi lo. Ba wa. Ba gara. Wa ko mo ga ba mu ni pete wa pa wa pe ka lo ga ga. Ta ni ga ma du mu bi. Awu lu pa ni bayi. Ah ni ra ya mu ya ta wo pe ta lo ta bo. Ba bayi. E wa eru ku la ye ko ni. A je wo lo ko le ni. Ana emi ni secret president. To the mufti. Wo de ni. Adu ati se fun yi ni pe ka mo ta bo lai lai. Amen. Baba wa Allah ni basiri Umar lo shado afi e Umar iwa ba ti ni ya re lo lo gbe ba je nkan te oni omo mi ni ba shado afi adu awon eyan lo lo pa lara yin ile yin so ko la kesi te spa te ba wole ko fe wa lu ala ti ri te ri yo ya wele báwo ló ṣe ṣe àárín gbogbo ẹ tí gbogbo ayé ó tún wá dà fún ọ náà ó rẹ ní gbogbo ẹ fẹ́ àtún dà fún àárín dà fún ọ ó dẹ iná ẹ tó kẹta dà fún lẹyìn miskin àlótọ sẹmọ ni ó ní ní àbí kí ni àbí bíbí bíbí wa gẹ ká má mọ kí ó tó wa bọtẹ ló jókòó yìí ọrọ àgbáyé bíbí wa ìmọ̀gbọ́gbọ́ tó ló fi ṣàkóso pẹ̀lú kó sábà wọn. Giga de ga yo hata siri ni Giga e ma lo nwa nba bibi re Giga ya ti ni wa jo si dede lo mi o ga tan wo ara je to juro ni kai Ta ba re ni e Ta ba na ti ara to bi yin wo to ge kini yo ti do E wa mu abi o to Ngu wa awa jibaru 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 awo ki Mo wa ri wa e to ba ri wa leyin yin se o pe ni e kere Gba ti o ja wori Aduwa duwa yin lowo. Adu. Ọlọ ti mo so yi, o ma n bi awon fans mi ninu. Balaji. O ma n bi won nu pe a n so pe a n gbe fun yin tan. Wọ́n náà wọ àdáàlú ọ̀záàlú. Ìtẹ̀síwìrì wa ìdẹ́tú. Wọ́n dáàlú àrùbáàtú. Kì í ṣe bọ́lá wọn. Àwọn náà rọra wà náà. Tẹ́lẹ̀ rí wọn ò rí wa, àwọn náà ti pa ọ̀dà. Bọ̀wọ́ rí wa olóhùn rí èyàn dẹ̀ rí ẹgbẹ́ tó kù sọ́dọ̀ lọ́hùn náà wọlé ní ikú ni wọ́n ni. Umar Sadu àwọn alùbáṣe ní gbogbo alùbáríkà ó dẹ̀ ní àdúrà àwọn àlágbà lára yín. Tó bá wá rí bẹ́ẹ̀ torí àdéhùn tí mo ṣe wọ́n fà ní kama gbé lọ́sùn náà fún. Mọ gbé àtàmọ̀ ti láìlè fajiri. Fajiri. Àtàmọ̀ ti láìlè fajiri. Fajiri. Ọlọ́run bó ṣe ń dára yìí má jẹ kó má jẹ. Àtàmọ̀ ti láìlè fajiri. Bó ṣe ń dára yìí má jẹ kó má jẹ. Àtàmọ̀ ti láìlè fajiri. Ẹnu kí bó ṣe ń dára yìí má jẹ kó má jẹ. Oh,
Thank you.